abe glory olorun mustafa ni o la la baro wa sore emergency kile oni o potosu olorun mustafa ni o la la baro wa sore emergency kile oni o potosu olorun mustafa mi o la la baro koko asore emergency olorun mustafa mi o la la baro asore emergency kile oni o kotosu eh mo ti de oluwa so fun jesu ki jesu so fun emi mimo mo ti de oluwa so fun jesu ki jesu so fun emi mimo ipo ti mo wa yi o te mi lorun ni mo se wa ipo ti mo wa yi o te mi lorun ni mo se bebe o ti to akoko wa de mi si se mi o la la baro wa sore emergency olorun mustafa mi o la la baro wa sore emergency kile oni o potosu ke wo de ke ma sanga pa duri bi su dine pa o gbogbo eni ba dije eni wa doro ya kon ja lata ko go re kile oni o potosu kile oni o potosu ina ma jo wa olorun se bi oba kile oni o potosu kile oni o potosu ani kojo oni o koto lo kile oni o potosu olorun mustafa mi o la la baro o sore emergency kile oni o koto o ni esa pe ma pori olorun mustafa mi o la la baro o sore emergency kile oni o potosu olorun mustafa mi o la la baro o sore emergency kile oni o koto sọbẹ olorun mustapha mi o la la baro asore emergency gaga wute mbefi hutabas twara bi na jalafaru bi ka uraba no se olori ogun aye re loruko jesu ope ma deba je ti olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbo ohun mi ibo lo wa to ti n gbo emi soro bi woli olorun alaye mo de kede si aye e aye re ma fo amen aye re ma fo amen aye re ma fo amen o ye ki oko so pe happy independence se mo pe oni ni on the 1 of October 2021 mo fi ayajo oni so aso tele loruko Jesu aye ti e o ma gba ominira amen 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 a de ri anugba amen Jesu Oluwa wa amen oruko temi o yi pada apostle yin na ni Dr. SMO Mustafa JP baba sebi oba lati jo Seed of Golden Church Land of Reality ti olujo a wa ni Baremu Idiobi Airport area ni ilu Ibadan. Olorun to fi na dahun o de o kibi so ti alagbara nla let's stop fire for fire crusade koni so ti agbaye apostle Dr. SMO Mustafa JP baba sebi oba let's start town ilu Eko ma jalejo Oluwa bẹẹni o gbogbo ikọ ẹtú ẹyẹ ma bọ wa pade Oluwa to n fi na dahun adura ibi isoji alagbara layi first fire for fire crusade sọmọ wáyé ní FAH stadium road 23 second avenue first town Lagos sẹrẹ lọjọ mọndé ọjọ kẹrin títí wọn friday ọjọ kẹjọ oṣù kẹwàá láago mẹrin ìrọlẹ lójoojúmọ odidi ọjọ márùnún yẹn gbàgbọ first fire for fire crusade iná tó ṣíwájú olúwa máa sọ kalẹ ju àwọn ọta rẹ rú ìwà wa máa ṣe bí ọba bí ogun bá ti ṣe ti dé ń já parara apọsù Dr. SMO Mustafa JP baba ṣe bí ọba lónìí kí n sọ fún ẹ wípé tí ẹ náà ní ṣòro ṣe lórúkọ jésù gbà bẹẹ. Ọlọ́run tó gbọ́ nípa àti agbára alágbára tí ó yí padà ẹ̀yin ni Ọlọ́run mo gbàdúrà gbogbo ẹni tó ń gbọ́ mi ayé rẹ̀ máa ní.
ìtumọ̀. Amen. Nàìjíríà gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yà gbá ìtàtúnṣe. Amen. Jésù Olúwa wa. Amen. Ẹ káàbọ̀ sí abala àlá. Lorúkọ Jésù ẹ ó rí àánú gbà. Amen. Rọ̀jídé ẹ kú ojúmọ́. Ojúmọ́ tó dáa ni o. Ọ̀rí pọ̀ ọjọ́ òní yàtọ̀. Ó dà ṣe ní fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Happy independent. Adúpẹ́ o, adúpẹ́ o. Lorúkọ Jésù ẹ ó rí àánú gbà. Amen. Sáré bá mi wo àlá tí ń bẹ́ ń bẹ̀ o. Sọ ìránṣẹ́ ìlàlà àfi bí ìgbàpọ̀ ti mọ tí ó ṣẹlẹ̀ October 1st. Ó lọ rí ẹ̀sìn méjì, ìkan ga ìkan kéré. Ẹ̀sìn méjì. Bẹ́ẹ̀ ni sà. Ìkan ga. Ìkan kéré. Ìlú Amẹ́ríkà lòun dẹ̀ fi ṣe ibùgbé. Ó wá ní wọ́n kun ẹ̀sìn méjèèjì ní kọ́lọ̀ Nàìjíríà flag bẹ́ẹ̀ ti ń bẹ́ wájú. Wọ́n kun ẹ̀sìn méjèèjì ní kọ́lọ̀ Nàìjíríà. Bẹ́ẹ̀ ni sà. Òun dẹ̀ ń gbá Amẹ́ríkà. Bẹ́ẹ̀ ni sà. Ó wá ní ẹ̀sìn yìí wọ́n kàn wà lẹ́gbẹ̀ẹ́ kan ni òun dẹ̀ tají bẹ́ẹ̀. Ó dẹ̀ tají bẹ́ẹ̀. Eléyìí nílò àdúrà o. Pàápàá àkókò tó lọ láláì sí. Ó ń pòwe ọdẹ ń kìlọ̀. Fúnlẹ̀dẹ̀ Nàìjíríà láti gbàdúrà èrèdí èyí. Òun tó wù ní pé ká kíyè sára ká gbàdúrà gidigidi. Ẹ̀sìn túmọ̀ sí ìrìnsẹ̀ ogun ìkánga ìkánẹ̀kéré. Ẹ gbàdúrà kí àwọn tó lágbára kan kán má bàá papọ̀ mọ́ ètí ò lágbára kán má bàá di alágbára láti kọjú ìjà. Onílù àdúrà o, onílù àdúrà o, onílù àdúrà mọ́mọ́ gbàdúrà. Gbogbo ìrìnsẹ̀ ogun ó yẹ gbiná. Amen. Ẹ bá wo mi. Ránṣẹ́ ni ìyàwó òun bímọ ní ojú àlá òun. Ìyàwó ẹ bímọ lójú àlá. Ọmọbìnrin ló dẹ̀bi sà. Ó wá ní tó ṣe òun ní kàyéfì ni wípé ọmọ bíi jòjòló tán ẹ̀ṣẹ̀ bí ó dẹ̀ lajó tún rẹ́rìn. Lójú ẹsẹ̀. Bẹ́ẹ̀ ni sà. Ó lọ́n tí wọ́n á gbé orí rẹ̀ síbi orí òun pé jẹ́ ń fì ní tó ń bẹ lára ọmọ yìí. Ó ní bí ìgbà pẹ́ nìkan gbàdúrà nú ọmọ yẹn. Gbogbo mẹ́rìírí tó ń ṣẹlẹ̀ ibẹ̀ lọ tajú sí. Lọ tajú sí. Now aláyẹ̀ ò ṣe tó burú. Aláyẹ̀ sọ fún ọ pé a fẹ́ kọ fún ọ ní akọni ọmọbìnrin kan. Àwọn kan bẹ tó bá bí ọmọbìnrin wọn kà sí. Ìwọ fẹ́ bí akọni ọmọbìnrin kan. Ọlọ́run fẹ́ yọ̀ọ̀da rẹ̀ fún ọ. Ọ dẹ̀ ń rùn lára rẹ. Àlá rẹ ló sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n nígbà tọmọ yóò gbà wáyé ọ gbọ́dọ̀ fún láàyè. Torí pé ṣé Olúwa ni ó ṣe. Láti ibẹ̀ náà ni ó ti jẹ́ èèyàn tó dẹ̀ máa ran ẹbí tó dẹ̀ máa ran ara. Orí pé ẹnìkan sọ̀rọ̀ nínú ẹ̀. Bẹ́ẹ̀ ni ògbénu ọmọ ènìyàn fọ̀hún ló ń jẹ́ bẹ́ẹ̀. Tọ́bárí wòlíì ti bá ń sọ̀rọ̀ òun kọ́ ní sọ̀rọ̀ èyí tí ń bẹnu wòlíì ni kìnìún ẹ̀yà Júdà ni wòlíì ò ṣe gbọ́dọ̀ bínú torí wòlíì bá bínú tó bá sọ̀rọ̀ òun nìkan kọ́ ló sọ̀rọ̀ àwọn ọ̀run ni. Sọ máa múra dèrú ìyanu tí ń bọ̀ nínú ayé rẹ̀ mọ́ wá gbàdúrà gbogbo ẹni tí retí ìyanu ẹ sàmí dáadáa lórúkọ Jésù ayé rẹ̀ á ní ìtumọ̀. Amen. Jésù Olúwa wa. Amen. Pápọ̀ ilé ni mo wà mo gbókì kí Ọlọ́run ṣe bí ọba. Akiri ṣore, aṣore kiri, bàbá máa kú iṣẹ́ o. Ọlọ́run alágbára àṣẹ tí ò yí padà Ọlọ́run òmìnira. Lọ́wọ́ rẹ ni òmìnira wà. Ẹ gbọ́ mi gbogbo ènìyàn mo gbàdúrà ayé rẹ máa gba òmìnira. Amen. Ní orúkọ Jésù ayé rẹ máa gba òmìnira. Amen. Wà á dẹ̀ ráàánú gbà. Amen. Jésù Olúwa wa. Amen. Ẹ gbọ́ mi a nílò láti gbàdúrà gidi gidi. Kò sí ní tó dàbí òmìnira. Ipò ẹrú jẹ́ tó burú. Ipò àhámọ́ ò dára. Ipò tó dára jù ní ipò òmìnira. Tó o bá ní òmìnira gbogbo nǹkan tó bá wù ọ́ ló lè ṣe nítorí pé o ní òmìnira láti ṣe. Ṣùgbọ́n téèyàn bá wà nínú àhámọ́ àbí nínú ìdè àbí tó bá fi ohunkóhun dé ènìyàn mọ́lẹ̀ tí ayé ò ráyè lọ o nílò àdúrà. Ni mo ṣe máa ń ṣàlàyé pé tí òkùnkùn ò bá jẹ́ kó o ní òmìnira tó o bá wà ní àhámọ́ òkùnkùn ọ gbọ́dọ̀ gbàdúrà gidigidi. Ẹ má gbàgbé pé Olúwa ní ká bẹ̀rẹ̀ àdúrà ìgbédìde ní òní 70 days gbáko la ó fi gba àdúrà náà. 70 days gbáko la ó fi gba àdúrà náà. Àádọ́rin ọjọ́ la ó fi gba àdúrà náà. Àdúrà ó jẹ́ tó ní agbára tó lè gbé ènìyàn dìde tó lè jẹ́ kí lèrí kó ṣẹ. Ṣùgbọ́n ó máa ń jẹ́ àdúrà tó gbóná alábájọ. Olúwa pè ní special 70 days prayers. Eléyìí máa ní agbára púpọ̀. Ẹ jẹ́ ká múra láti gbàdúrà alábájọ tí Jésù wá sáyé. Mo fẹ́ béèrè ìwà sáyé Jésù ohun àkọ́kọ́ ni wípé láti ṣe ìlàjà láàrin ènìyàn àti Ọlọ́run. Number 2 láti sọ wá di òmìnira. Bẹ́ẹ̀ ni bíbélì wí ẹ jáwò nínú ìwé Yohánù
ni ori kejo e wo ni ese 32 kilo wi e o si mo otito bi be ni pe e o mo otito yes otito yo si so yin di ominera otito a si so yin di ominera e o mo otito otito a so yin di ominera jesu ni otito na to ma so di ominera in lo se pataki keyan o mo jesu dada tori pe ominera o wa ninu e ise ti jesu wa si laye niyan je so ile fo so ori ominera ti an wi yi opolopo nigba ta ba so nipa ominera a ro pe ominera yi ni kuro ninu ese nikan ni no ko se kuro ninu ese ominera kuro ninu igbekun ominera kuro ninu aine kuro ninu wahala kuro ni kuro ninu isoro kuro ninu ogun idile ati agbara ti o ki je kiyan ko lo to ba ti di ominera kuro ni owo won won le da eniyan duro gbo mi dada ti orilede o ba ti gba ominera orilede mira ni o ma sakoso e ni won se ma ngba ominera now eri pe Nigeria nigba ta gbo ominera a se dara a o se dara a n sakoso ara wa sugbon lo ni emi o gbadura mo de mo pe orun ma gbo ominera ti Nigeria o ri gba yi lo ne orun agba fun wa amen e gbo mi dada idi ni to luwa pa lase pe ka lo si first tack e ma gbagbe pe mo wa nile Jordan ni ma ti mo gbo ohun na a o lo si first tack lati gbadura ojo Monday lo ma bere o de ma ni agbara a fe gbadura fun orilede Nigeria ati gbomira kuro lowo yibo sugbon a o gba ominira kuro lowo agbara mi okokun ti won joba orilede Nigeria e je ki onile o gba ko so fun toko te e to ba gbo won oluwa to ba kasi asise fun sugbon to ba gbo won oluwa to ba party eyan o je ere hey alabu ko fun ni awon to gboro so tele to won den se won periada ya mo pa ni ase gbogbo buburu ni to mu ki Nigeria ko ma je iya loruko Jesu orun ma bi wo loruko Jesu amen gbo mi ase jade la tenu mi iwo iranse to gbo mi agbara to pe idile re loju ti o je ke dominera to ba le so me mo pa ni ase orun ma fatu amen gbogbo ti gbogbo orun fatu amen ma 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 fatu amen dominera amen yesu oluwa wa amen olorun se bi oba gbani gbani lojo ogunle olorun se bi oba gbani gbani lojo ogunle aye raye ninu aye raye gbani gbani lojo ogunle olorun to gba wa to tun wa kale o gbani gbani lojo ogunle araye rorun le ko soso gbani gbani lojo ogunle olorun se bi oba eri mi daju bani bani lojo ogunle praise the lord oruko mi ni Oyebamiji Samuel mo wa lati ilu Ibadan ni bibi mo dupe fun olorun pelu nkan to se ninu aye mi nipase tipase baba se bi oba mo dupe nitori pe o munu mi dun o de mayo mi kun igba ti ma koko wa si inu ijo won mo mi lo mu mi wa tori igba ti mo lose ise ni bank so around igba ti mo lose ise yen ni bank mo wa wa mi nise lowo fun bi 2 or 3 months so mo wa gba passport pe kin try lati process the travel out okay kin ri baba boya boya no wa nbe igba ti mo wa ri won ton gbadura fun mi baba ni pe kin ma ti travel for now pe ise ni kin koko wa pe mo traveling wa ni ona mi pe bo ise ni kin koko wa so igba ti mo sha o ke se nkan ti mo expect nkan ti mo expect ni pe ko je pe be na ni pe koko ni kin process the travel yen bo mo won ko ni nkan to lohun fe se ni agba ti mo de tin wa ti mo tin wa si program won bi abroad daddy don ise ni federal se pe mi ni yen pe kin send awon credentials mi si awon eni to pe ti ma pe won won really ko ibi ara si family abi ko bi ara si anybody so mo se send whatsapp message gan ni won pick up mo se send esi mi ni whatsapp message ni pe kin send credentials mi mo e send esi mail won niyan unfortunately mo se pe mi ni on the 27 won ti pe mi gan won send esi whatsapp message mi ni awon screenshot application e pe on the 27 month yi pe won ti gba esi
iṣẹ́ ogbe kin wa resume ni October 1st which is Friday but tori ko de wa Monday mo ma resume si Ikeja Lekun ni wa Ek office mo dupe pe Olorun pelu nkan to se ninu aye mi tori pe nkan ti mi lero ni mo de dupe pe Olorun se ninu mi de dun iwo le ri ko ma mi sare wa gba igba lare o ko to pe Nigeria Olorun wa ko wa yo fo wa gba wa o lori le de wa o wa gba wa o loko eru amunisin ara le de wa o ni teru tomo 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 loruko Jesu ara ma de wa lorilede Nigeria amen orun la Nigeria koja amen olu owo agbara re olu ala Nigeria koja amen olu arin koja ayoye rin koja olu arin koja olu arin koja olu arin koja asia Nigeria loruko Jesu koni wonule ni oruko Jesu ki sagbara wa amen omo Nigeria omo dudu wa ja pariwo olorun mi o so kale so lede Nigeria la Nigeria koja pelu owo agbara sada dura oruko Jesu eh nimimo ayela yo wa la Nigeria koja mo koja ele ni bi la koja koja ele ni bi la koja la Nigeria koja la koja ele ni bi la koja la koja la koja Eni ni ojo kini ninu osu kewa asi a Nigeria mo jo wo super soda dra Oruko Jesu Oruko Jesu Oruko Jesu eh mi ni o aye la yo koni posonu amen olu la Nigeria koja oya la koja pelu owo agbara la koja oya la koja ti o ba le sabi meje pelu ifosoke gbogbo eyin ayanfe loruko Jesu orun ma la Nigeria koja amen loruko Jesu agbara ti mo nilo ti ma fi bori ota mi kida isegun ti mo nilo ti ma fi boju ota mi je ye mo dominera o ninu Jesu mo dominera to ga oh okay mo dominera o ninu Jesu mo dominera to ga e te wa bayi itaka fi gbadua oluwa so mi di ominera mu me kuro nu igbeko awu agba o ya dua oruko Jesu oruko Jesu oruko Jesu ere mama ara mo se oya oluwa so mi di ominera so mi di ominera oluwa so mi di ominera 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 Jesu Oluwa wa amen e gbo mi e gbadura yi e te won soke bi belu pe adura won anyanfe o ma se se agbara e te won te ledumare Oluwa ra orilede Nigeria pada o ya adura Oluwa Jesu Oluwa Jesu Oluwa Jesu he le ma o aye ra o de o Jesu Oluwa wa amen sare gbadura yi e pariwo Oluwa o Oluwa o ero wa agbara yi awon eni bi okan yin to ma tun Nigeria se Oluwa yan won sipo o ya adua Oluwa Jesu Oluwa Jesu Oluwa Jesu ere mo Oluwa Jesu amen
Nigeria loruko oluwa so di ominira amen mo gbadura ni oruko re to ni pa to si ni agbara ni oruko Jesu ti Nazareti iwo Nigeria o ya gba ominira re amen lowo agbara e mi okoko o ya gba ominira amen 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 Joba amen itaje sile ko dopin amen oya ko dopin amen oya ko dopin amen oya ko dopin amen adura amen yesu oluwa wa amen agbara ti mo nido ti ma fi bori ota mi kida isegun ti mo nido ti ma fi boju ota mi je emi awon woli agbara ni israeli gbogbo en to le sami e sami mo wi loruko oluwa aye re ma dide amen adura igbedide re o oro agbe odide amen aye ra dide amen aye ra dide amen aye ra dide amen aye ra dide amen adura amen yesu oluwa wa amen loruko oluwa wa ri anugba amen amo ma so oro ase jade nitori oni gangan ni adura yen ko ma bere loruko jesu wa ri anugba amen o ti so lale ana pe ka get iyo ni aro yi on la ma lo nenu program ne aro yi a fe fi gbadura eyin te wa ni Facebook e darapo mo wa e ma gbagbe pe mo ti se ikilo awon eyan to je bi pe won kan da Facebook orisirisi ni oruko baba sebi oba prayers link e ki esi won won ma send the message from messenger e ma da won lohun won ma son won le pe nikan ni soro kan won le pe kini kan won le pele awon ma lai ni ni awon funra awon lo fe gbowo lowo yin e ma da won lohun ki se baba se bi oba loruko Jesu aye ra netumo amen eji ti e ma nwa ni Facebook at the same time ni opolopo igba to ba ri pe network o se dada lo si YouTube YouTube yen network e ma nwa pa lojo ojumo e lo be e lo subscribe si be wa le ma fun yin ni message baba se bi oba TV ni akopo e lo si YouTube e search fun e lo sibe e subscribe loruko Jesu aye ra netumo amen de dara fun o amen ara anugba amen Jesu oluwa wa amen e mo gbagbe pe ni ojo Monday la gbara lorun ni pade nla ni isoye alagbara to ma sele ni First Tank Stadium o ma ni agbara loruko Jesu ogo re ajade amen ologo re ajade amen eyin te ba wa ni ona okoko badagri eyin te wa ni agboju barak iyanoba e ma bo wa te ba ti da lakija e do nbe e wa gbe okada to nlo si Second Avenue e lo si be road 23 ne keti dro e ma ri feed laye nbe e te ba nbo lati iyana paja te nbo lati abule egba oso di sango e te nbo lati mose e wo moto to nlo si ona rainbow te ba ti debe e sokale e gbe machine to nlo si road 23 te ba de road 23 e dro e benefit laye wa iyen nikan ko e te ba bo na na orile e wo moto to nlo si okoko e sokale de fourth gate e wa so pe e nlo si Second Avenue road 23 it become la o jasi e gbo mi dada bi oluwa ti nbe ti emi re wa na waju oluwa eni ti e duro aye ra fo amen mo ni aye ra fo amen aye ra fo amen aye ra fo amen e ma dara fo amen ipade 1 2 3 o nte so waju be si ni o wa ni awon branches wa o wa la bulegba o nte so waju o wa ni ilesa o nte so waju iyen nikan ko o wa ni Port Harcourt but irole ni ti Port Harcourt loruko Jesu mo gbadura gbogbo alagbara to ba logo re o ni jade loruko Jesu won ma subu amen won ni won ma subu amen won ma subu amen o wa ni Sanlu bakan na ni egbe Saint Kitso College ni ilu Sanlu e pade
ke gbadura loruko oluwa to daye ati orun mo wi fun o pe aye ra dide amen aye ra dide amen aye ra dide amen aye ra dide amen de ma dara fun o amen ara anugba amen mo wa ara anugba amen yesu oluwa wa amen now to ba ti di ago mesan lale e pade mi ni YouTube baba sebi oba tv akopo ni baba sebi oba tv ne ago melo ago mesan gerege ni asale adura iseju kukuru mo fe fi sure fun gbogbo eniyan YouTube wa nikan lati ma wo eyi ni la ago mesan e o lo sibe subscribe so that a le fun any message mi fe ki network ko di wa lowo loruko Jesu wa ri anugba amen wa ra anugba amen send the message so the number 08082088888 loruko Jesu oro ra dayo amen wa de se bi oba amen lo de dara fun amen ko ra jade amen olo ba fi si orokan lati se on ko fun ise ran se yi o fe se da mewa o fe so re majemu re ko number sile 30 32 67 0285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni Fort Bank loruko Jesu ogo ra jade amen awo re ma tan amen o ma se bi oba amen o se bi oba eje lojo bi oni ati e ten se wedding anniversary mo gbadura fun yin aye yin ma fo amen ya wo ra netuma amen wa se bi oba ire to fe o ma te olowo amen de dara fun amen happy birthday and happy wedding anniversary loruko Jesu ogo ra jade amen ologo ra jade amen ologo ra jade amen e ja ko ni fun won happy birthday to you happy birthday to you happy birthday happy birthday happy birthday to you loruko oluwa to daye ati orun mo gbadura aye re ma netuma amen aye re ma dide amen aye re ma dide amen ko to ba no bi apere agbo jesus ko ya ti mi mo amen o ti ti agbara yo te tu sile yo te dande wa dominera wa dominera wa dominera wa dominera wa dominera amen o de dara fun amen wa dura amen jesus oluwa wa amen ma gbagbe pe program ti aroyi o ma ni agbara ja pade mu iyo yen dani ka jo fi gbadura ni asale awaje iso oru ni apete loruko Jesu ogo ra jade amen ti o yaya so pe nikan pe emi ganga le ri ko to fi no down o de o kibi so ti alagbara unla let's stop fire for fire crusade Oni soti agbaye apostle doctor ese mo Mustafa Debi baba shebi oba let's start town ilu eko ma jale jo oluwa bani o gbogbo eko etu aye ma bo wa pade oluwa to nfina da wadura Debi soti alagbara layi first start fire for fire crusade so ma waye ni FAH stadium road 23 second avenue first start town Lagos sere lojo mandi ojo keri titi wo friday ojo kejo su kewa lago meri ro le lojojuma o didi ojo marun yen gba ko first tank fire for fire crusade ina to siwaju oluwa ma so kale ju awon tare ru iwa wa ma se bi oba bi ogun ba ti se ti de nja parara apostle doctor Samuel Mustafa JB baba se bi oba lo ni ki so fun e wi pe ti ena oni soro se loruko Jesu gba be